máa ríre gbà ó. Bó ṣe kà ó máa kẹ́san rẹ̀ ó dájú. Bó ṣoore ó máa ríre gbà ó. Bó ṣe kà ó máa kẹ́san rẹ̀. Ẹni bá ṣe rere ìyẹn á gbére. Ẹni bá ṣe kà láyé ìyẹn á jẹ ìkà. Bó ṣoore ó máa ríre gbà. Bó ṣe kà ó máa kẹ́san rẹ̀. Ẹ bá fún wọn ní ìmọ̀ràn ní ṣókí. Rere dá o, ẹ jẹ́ ká máa ṣe rere, ẹ jẹ́ ká máa hùwà dáadáa. Ẹ má rò pé bóyá ó ti ṣẹ̀ mí o, mi ì lè ṣe rere fún ọmọlàkejì mi mọ́. Ẹ má jẹ́ ká ròyìn, ẹ jẹ́ kí ire kó bẹ̀rẹ̀ sí ní máa tẹ̀síwájú. Tó bá ṣe rere wàá ká ẹ̀san ẹ̀, ó ti dájú. Ó lè má jẹ́ ní ìsìn, ó lè jẹ́ lẹ́yìn wá ọ̀la. Èmi ń kẹ́san rere tí ìyá mi ṣe. Bẹ́ẹ̀ni Àwọn ọmọ mi náà dẹ̀ àtèmi kẹ́san náà rere àti bàbá mi tó ṣe. tí mo ṣe, tí àwa náà àwọn ń òbí jẹ́ náà o. ṣe. À ń jẹ́ Bàbá nísìn, ẹsẹ̀ kẹta ire ìwò yẹn má ṣàyè ó ń à ń jẹ́ o. Ẹ jẹ́ ká máa ṣe rere o, ẹ jẹ́ ká máa hùwà rere sí àwọn ọmọlàkejì wa. Àwọn mi wa ti sọ síwájú pé ẹ jẹ́ ká máa ṣe rere ká sì máa ṣe dáadáa. Bẹ́ẹ̀ni o. Láṣẹ Èdùmàrè, ojú òní tì wá o. Àmín. A dẹ̀ ní jẹ̀bi rere tá a bá ń ṣe o. Àmín. Ẹ jẹ́ ká gbà gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀ sẹ́yìn wá. Ká má fi búburú san búburú. Bẹ́ẹ̀ni. Ká má fi rere san. Ká máa ṣe dáadáa fọ́mọdé àgbàlagbà oyún inú àṣẹ Kò ṣe dandan kó pọ̀, níwọ̀nba tó bá lè ṣe. Ṣé kó appreciate kó mọ̀ pé ìwọ ló ṣe nǹkan báyìí. Ẹ jẹ́ ká máa ṣe pẹ̀lú ní dídùn. Àwa náà ríre ọjọ́ iwájú àti nísìn. Ẹlòmíì á ṣe rere nísinsìnyí. Tó bá máa fi sún síwájú, á gba dọ́bù ẹ̀. Ẹlòmíì àti máa lọ sọ. Ẹlòmíì àti máa sọ. Ẹ má ṣe rere kẹ́ ẹ tún sọ. Ẹ má sọ. Lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí á ti gba ire ẹ̀ padà. Dọ́bù ẹ̀ ló máa fi gbà padà. Nítorí náà ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Wọ́n ní ẹ jẹ́ ká ṣe dáadáa ká bá lè hùwà re. Ẹ jẹ́ ká ṣe dáadáa ká bá lè hùwà re. Torí òní kan torí ọ̀la ni ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ jẹ́ ká ṣe dáadáa ká bá lè hùwà re. Ẹ jẹ́ ká ṣe dáadáa ká bá lè hùwà re. Torí òní kan torí ọ̀la ni ẹ jẹ́ ká ṣe dáadáa. Ìyá mi hùwà re, ó fi wá tún tà wá ṣe. Bàbá wa hùwà re, ó fi wá tún tà wá ṣe. Bí ìyá ò bá ṣe dáadáa, bóyá lọ́mọ ṣoríire o. Ẹ jẹ́ ká ṣe dáadáa ká bá lè hùwà re. Ẹ jẹ́ ká ṣe dáadáa ká bá lè hùwà re. Torí òní kan torí ọ̀la ni ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ ṣé o.